iwo muslimi ti wona ba de so kolohun oba o se gbega emi ablaki mo mo se ri so fun e o ti yawere ni o to reyin muslimi dati dati kan iwo to ba fe so pe sleep da wa bi ma wa se oro sleep da wa fe mi bayo be afa ise su suru ewo ni ki mo se bi mi ba wa kun tori olohun tori ikari ki se ku mo bi elere e boya ni adua ni abe ni epe e ka ro ma defend ben ma fun yin e ka ro thank you e ka ro mi se mi se ni epe mura mo kate nso ni se mo se ajo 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 Ego no, ni suru. So ni sese ni ni abi Christian abi Muslimi. Oni sese ni mi mi ku de sese. Eh ejo mi tin ni di bere bayi. E kokko mutu sibe yen na. Te ba ti fe kin ja yin bo, mo se bere program. E kokko mutu sibe gbogbo te ba fe bere je ko wa nu yin sibe na. To go. Don't skip the video. E ti bo. Naam, eyin ni albarika. Ta yin oni baje te ni rare ninu aye. Te ni pasan. Tẹ́ẹ̀ni tọrọ jẹ tẹ́ẹ̀ni rárẹ tẹ́ẹ̀ni fàìsàn ló gbà tẹ́ẹ̀ni fi ṣókè lórí ayé yín nígbẹ̀yìn ayé ẹ̀yin onílà káyè ni mò ń bá sọ̀rọ̀. Wọ́n ní brazil wọ́n ṣe ifá ń bẹ̀ ẹ dákun lágbàáyé ẹ̀yin tẹ́ ẹ bá kárí ayé tẹ́ ẹ tún nímọ̀ ìyàwó lọ ẹ jọ ipò kélo ni brazil wà nínú kọ́ńtì lágbàáyé nọmba kí ló wà. Àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì ilẹ̀ Yorùbá tójú yín ṣe wàhálà nítorí ìjẹkújẹ ẹ̀yin onífàyẹ nítorí olè tẹ́ fẹ́ dàyẹ ipò kélo ni ran Yorùbá wà lágbàáyé. Mo ń bi wá lérè. Ok, ọlọ́run àlá fúnra rẹ̀ tí ò jẹ́ kí ṣàngó ọba àtàlá ifákó kárí gbogbo àgbáńlá ayé ọlọ́run yóò mọ tó ṣe. Ọlọ́run tó wá padà gbé àná mọ̀mọ́ dìde sàlárì ọ̀tà igbe kó kárí gbogbo àgbáńlá ayé ìlú kan ò dojú ogun kọ ànábì ẹ̀sìn ànábì láyé kó má parẹ́. Kò sílùú náà. Ẹ̀yin ọ̀rọ̀ Yorùbá ẹrù ń tẹ̀ ń fa yìí dáadáa o nítorí pé ìdààmú ò ní bá láfọwọ́ fà nìkan o àti gbogbo àwọn tí wọ́n bá wà lórí ilẹ̀ ńgbà náà gbogbo wọn ni ìdààmú yẹn máa kàn. Ẹ̀yin torí ń tẹ́ fẹ́ jẹ ẹ̀yin torí ń tẹ́ fẹ́ dà láyé. Ẹ ń sọ pé ọlọ́run aláàṣì gidi ẹ ń sọ pé orí ànábì mọ́mọ́ ti bàjẹ́ ẹ wá ń sọ pé ìṣẹ̀ṣẹ̀ ló láyé kò sì sí àkọsílẹ̀ kankan tó wà níbẹ̀ àwa tí wọ́n bí wa ìbí tí wọ́n bí wa inú ẹ̀bọ ni wọ́n bí wa sí. A dàgbà síbẹ̀ tá a nílẹ̀ àkàyè ńbẹ̀ a jẹ amú ńbẹ̀ a jẹ lérewé a mú lérewé a fi aṣọ iléèwé ìwèrè a fi bora tá a mọ̀ díjú díjú a mewé a mègbò a mọ ògùn a ma wo. My dad brother, all along about this one. I want the long about your mouth. I want to take some money for one million or cost a far, one million or cost a good. And you want proof on your coin for me to be on the veget. Shamotan, is that? I want to open your lie. Oh, my boy, look, go later. Did they see? Tell them I condemn one. I want a look, a look, I don't. A look, I see no bar. I want to do well with Lano. Nobody wants to see. I want to do well with Lano. Look, I am no mama got a salad. Was a lot. Nobody wants to see. Lay your mama, go to Kuan. What I want to do with Lano. Nobody wants to see. Mo ń bi wá lérè mi nǹkan kùnà ní fún yín mò ń gba yín sọ̀rọ̀ léde Yorùbá tá a jọ gbọ́ èmi tẹ̀mí ń bá yín sọ̀rọ̀ àbí akíma ọmọ ṣẹ̀dí fátù ọmọ tọ́fíkì ṣọlá ọláyíwọlá. Ok mo ṣe awọ aborigin ní 19 years mo ṣe awọ awọpa ní 21 years nígbà tí mo di ọmọ 23 years lásìkò yẹn náà ni mo ṣẹ́gun lásìkò yẹn náà ni mo tẹ́fà ayé mi ò dáná o mo dẹ̀ ti ń dá ẹ̀rìndínlógún látọ̀ ọmọ 17 years ni mo ti ń dá ẹ̀rìndínlógún ilédìí ayé gbẹ̀ngà ilédìí yẹn ẹ̀yin tẹ̀ ń wo profile nísìn mo ti fi ilédìí yẹn wọ̀ yín o èmi ò ń ṣe awo èmi ò ń ṣe àṣàwọ̀ nínú islam mo gba islam tẹ̀mítẹ̀mí taratara nígbà tí mo dẹ̀ ń ṣẹ́bọ mo ṣẹ́bọ taratara dójú ikú ni èmi nìkan nìyá bíbí ó mú mi nínú ayé mo mọ bí táwọn ìyá ń tọ́sẹ̀ sí mo mọ orúkọ tí wọ́n ń pè wọ́n láàjì mo mọ orúkọ tí wọ́n ń pè wọ́n lówùrọ̀ kùtùkùtù mo mọ orúkọ tó ń jẹ́ lọ́sàn gan mo mọ orúkọ tó ń jẹ́ lálẹ́ mo mọ orúkọ tó ń jẹ́ lọ́gbọ̀dọ̀ òru. My dad brother Akin Mọ̀mọ́ Ṣẹ̀dí Fátù lórúkọ mi Ṣẹ̀dí Alárágbó lórúkọ ìyá tó bí mi lọ́mọ bàbá mi ń jẹ́ Tawfiq gbogbo ń tí ìran Yorùbá gbé dání aburú ayé mi ẹkún ni ìran Yorùbá gbé dání wà lọ́wọ́ àti súnmọ́ bìlá lọ́wọ́ profile mi dáadáa inú ilé yẹn ni mo wọ̀ yẹn ilé ńlá ni tí èrò owó yànmùyànmù níbẹ̀ orí kò ti da woro olùmọ̀ ń yàfa ni gbogbo nǹkan ní ìpadà wàá dòkú wà tí ìran Yorùbá tẹ́ ẹ torí ohun tẹ́ fẹ́ jẹ ẹ̀yin ìran kan tẹ́ ẹ dìde tẹ́ ẹ sì ń ba nǹkan jẹ ẹ mọ̀ kíni tá à ń dálẹ̀ ìran Yorùbá máa jìyà ẹ̀ ẹ wo Maiduguri ní Benue ẹ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ lẹ́nu tó mẹ́ta ẹ dákun kí ni wọ́n ṣe fọ́lọ́hún tó fi níbẹ̀ bàbá wa máa jí ní òní bàjẹ́ fún yín bàbá mo ti gbé yín wọlé ẹ jẹ́ ká lọ wo kí ni wọ́n ṣe fún ọlọ́run kọ́ lọ́n tó lọ fún mi pa wọ́n rẹ́ ṣé fẹ́ Yorùbá náà ti bẹ̀rẹ̀ báyìí. Ok ẹ jẹ́ ká wá padà ẹ lọ wo play kẹsẹ̀tì tó ṣe gáde sí yẹn níṣàbí ẹ lọ wo ohun tó ṣẹlẹ̀ mẹ́ mo bí lérè ẹ lọ wo ẹyin ọlọ́run Yorùbá mi ka Kùránì fún yín àwọn ní Kùránì máa wọlé tó máa ka Kùránì fún yín màá bẹ sọ léde Yorùbá tó gbọ́ lẹ́yìn ẹ̀sìn islam tẹ́ ẹ bá ti ṣẹ̀ sí yẹn kò lè sísinmi fẹ́ níbọ̀dì ẹ fi ọ̀rọ̀ pé ẹnìkan Yorùbá wọlé ṣé ìran Yorùbá nìkan ló lọ sí Mẹ́ka Spain lọ Mẹ́ka Japan lọ Mẹ́ka Iran lọ Mẹ́ka America lọ Mẹ́ka London lọ Mẹ́ka Ireland lọ Mẹ́ka Mexico lọ Mẹ́ka China lọ Mẹ́ka Chinese lọ Mẹ́ka Brazilian lọ Mẹ́ka ẹ̀yin Yorùbá mélòó lára wa gangan tẹ́ ìwà ń sọ pé kò sọ lọ́wọ́ àlá ẹ fẹ́ yọ lẹ Yorùbá sọ́tọ̀ ẹ fẹ́ fẹkún yọ lẹ Yorùbá ni ẹ fẹ́ fi òfò dalẹ Yorùbá ni ẹ fẹ́ fi ìdààmú dalẹ Yorùbá ni jẹbi látà náà lọ tẹ́ sọ wípé ìlú tó kún fún wàrà àtọyin kí ló dé tí ìran Yorùbá ò rí wàrà àtọyin yẹn jẹ ṣé bí ègún yìí náà ni.
Lusabi, o fi ronyo bagegun, fomo lomo sogunwo, ka le magun sarara wa, ka nora wa loruka, ka fi lo sogunwo, ka lu alabuke, ka lu afin, o ni ronyo ba ni. Ka wa pada, nbe ri awon baba wa ka biesi wa, tawon na lo bogun, o wa gbe dada ni bayi. O wa yi ogun la kaye ko, oju ti gbogbo eya lasase, eya lasise yen, eya leboye, oju ti gbogbo yin, oba oluwo ki le ri fi se. Gbogbo awon oku oba to ti ku lati 1933 to wa nu afin, o ko gbogbo won jade, e ri pe oba oba oluwo, o nlo alaafi Olorun, e ti igba Olorun oba gbona. E ti igba gbona oba oluwo. Gbogbo eyan ba gbogbo eyan oniseese eh ti igbagbo lara e ki lo dite ti safapa ka biesi olodun na ka biesi re olodun ala alagbara lati gbogbo alagbara ye man sadi alagbara to mu leni ti man sadi ojuji bi oba ti gbojo kudu oba ti man fa gbara gbogbo ko lowo won alagbara ngba ton alagbara ye ma fe gbagba ko lowo eni eyin elebo e pada todo olodun e ma tori un de fe je ba te fe jeje ifari ke tun be wa sotiri ifari le o je fa to sete sotiri eje ile ki eyan fe toro lowo ile un tun je pe eyin o le fowo ko sinu nke ke eyan ko alamo ile aye igbesi ile aye sinu nke ko de ba lo owo wo le le fe gbe wa bo bi e o lojo tele yi wa lori igi tolo won ba da si lori igi ope se bo se ri re epo wa lara e o oni aha lara o ohun to wa ninu e da bi agbon lojo te ti koko te ti wa lo ko sinu nke in do le dare koko me e ni gbagbo ninu olohun e de nitori un te fe je e nitori un te fe mu e de patara yin je waju olohun kọbi gbogbo eyin oniṣẹṣe lere gbogbo eyin alaṣiṣẹ yẹn ki won bi lere lọjọ to ti bi te ti ni laaka yi leti mo pe oba kan be to nje Allah abi beko leti mo pe oba ko bere lowo onigunu ko o mo pe oba kan be ti won pe ni Allah ko bere lowo aje o mo pe oba kan be ti won pe lowo Allah ko bere lowo oso ko bere lowo egugu ko bere lowo oloro e mo pe oba kan be to je Allah gbogbo eyin te ba jade si omo dumelo ni ah elese ko ki yo lo lai dia o gbogbo gbolohun te nso solohun yen e ma je ya ike to lo gbogbo gbolohun te nso si anamọ mọ yen e le bo lowo olorun na la e ta wa ti jo nfa ye oto ni o iwo muslimi ti won na ba de so ko lohun oba o se gbega emi abla ki won mo se ri so fun e o ti ya were ni o to reyin muslimi dati dati kan iwo to ba fe so pe sleep da wa bi ma wa se oro sleep da wa fe ni bi bayo be a fa ise suru e woni ki won se bi mi ba wa kun tori olohun tori kari ki se ku mo mi elere awon olowo ana abi olam ke won shudi ejo se adam ala wa ya ta ola ma lo fun ni abi rodi ala ta ala na abi na tu la le awon to ma ro kesi lanu ki amo te ni won ma fe bo nigba tawon na wa laye kan to ku egbon ti barista so fun oni ko lawon ile abiola ohun o sibi ya oni be na lo mi ri oni ko le pe ko ma gbesi sare yen oni ko bo si ko ni kisi bi wa sun yara ohun ori oni e ri pa se lori oko yawo do opin ohun oni o se gbe na ko se gbe oni ninu ola la sibi ya ta tinu ke tin pa se oni ko to jade re lu oba oni gba to ku tan a gbesi bi ya wo be ko le dide oni a pe mo mi mo mi ko dahun mo asoko sun kun kun ran nkan ohun o ni eru babi ipele aye yi o je nkan o ni ati nuke ti gberu orele asejo abakula dere ijo abakula dere o eyan de abiola na wada eni kori kabiola ngba yen na wada kabiesi olodun na eyin na te nfe nu egbo soro solohun alai odo ele ti wado e na le pada si wa ko wa dare le bi ko se wa ni aye awon ti won da jemi ti mo nsoro yi lo awon ti won da juwo to ngbo mi lo awon ti won da to e awon ti won lowo ju e lo awon ti won lowo ju mi lo melo melo won ti won wa lo bayun melo melo won to wa ndubu lai so toju towo toju ti ola toju ti ko kabiesi olodun na e beru olohun oba e beru olohun oba e ma tori un te fe je e ma tori e ba un te fe jeje e ma ba tawon aro modomo je e ma je kidinu olohun tun ma so kale lori ile yoruba eyan mo lori eyan mo ni se ko lori jo gba to ngba eyan mo ni te je ke lo ko brikila ke lo ko carpenter e tori un te fe je e wen de ola to pada se o ko ni o fi jerade kole o fi bi o bi ko ni owo plasma gbogbo e na ma pada wa de gbe my dad brother gbogbo e na ma pada wa to abi olada ile tabi ola ko awon mo le gbebe mo ko tutun mo loju won o ti da loku kabiesi olodun na ah kabiesi olodun na fun te ndale emi ma gbegun ni gbagba mo so fun yin egun egun le wa nibi ti won bi mi si egun ni gbagba mo ti su atakoro egun ya mi ma gbe ni gbagba eyin o se pe mo tele papada ma gbe eyin e ma fi quran dara ko mu yin ka wa na ma ba yi tashiri e boye sita ma gbegun yen ma wo life ma fi ro ni gbagba o e je ka ta ma ba lo o ti wa lagbara bayi o Jesus Christ Popsin thank you for e je ka ta ma ba lo ma mu ninu awon omo ojo mi ma display bo se ma rari omo lu ma display bo se ma rari erin le gbogbo e lo wa le wa ma je ke mo ma derin di lokun ni gbangba owo eyo bi ma je pe iran yoruba ti o ba se pe ati ya were ki were to de ani di ogun ke yo ma bere oju ona ohun to fe da lowo owo eyo o je ko ma gbara elese loju ni iwo bere ile aye lowo owo eyo